Adupa o Jesu o seun Baba temi tope Baba taiwo Baba kainde Baba idowu Baba itunu Baba destiny o Baba yomide eku orirere Adupe o Jesu o seun Yoto kayode eku orirere o Adupe o Jesu o seun Ojo ibi se pataki o se koko Ojo ibi se pataki o se koko Oluwa kayode o oku orire Ojo ibi se pataki o se koko Ojo ibi se pataki o se koko Oluwa kayode o oku orire Ayore Ayo ipo Sela yo isese bere ninu ebiria Ayore Ayo ipo Sela yo isese bere ninu ebiria Oye oterin teye o oye omekun aye Olojo ibi oye omekun aye Doctor Kayode o oye omekun aye Olojo ibi oye omekun aye Iri ayo woni ewa wa dupe orin ayo lo to ka ma da Iri ajo ibi lo wole de ka dupe lowo Oluwa Oba loye Eku orire Prince Doctor Kayode Ayola Ayinde To fo America se bugbe mo da gojo gojo Akikanju akoni okunrin olorire Ibanuje oni kan lolo Oluwa Oba oni wo moto jamu A man of integrity, very strict, straightforward, woman activist. Olorun lo gbekele ni gbogbo igba. Ojojumo ni sin Oluwa. Ko si ba won se bo sogun lara, o gba Jesu lolugbala. Omo Oloye Johnson Oladosu Ayinde. Bale fami e oku omo ni. Nigbati pe loke epe yi ma da gojo gojo Dr. Kayode Ayola Ayinde Prince Omo iya wa Princess Mrs. Janet Olajumoke Ayinde omo ba Adupe o Jesu o seun Baba temi tope Baba taiwo Baba kainde Baba idowu Baba itunu Baba destiny o Baba yomide eku ori